ọ̀rọ̀ tó gbé mi wá lónìí lọ́rọ̀ kan tí àwọn èèyàn wa tí wọ́n pera wọn ní oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá tí wọ́n gbé káàkiri nípa bàbá Olúwo tilẹ̀ Ìwó. Ọkùnrin kan òpònú kan, èmi ò mọ̀ bí ó ti wá, ó wo fọ́nrán yẹn, èmi tí ẹ ti bí mi ò tiẹ̀ ríro gan tẹ́lẹ̀, mo á wo fọ́nrán yẹn sọ pé wọ́n wá kọ́ bẹ̀ pé ọba Olúwo tilẹ̀ Ìwó ó fẹ́ bá ìyàwó ìmáàmù sùn. mọ̀rọ̀ yẹn mi ò mọ̀ túmọ̀ rẹ̀, ṣùgbọ́n gbà mo á rí fọ́nrán tí wọ́n gbé wá mọ́ ọ̀rọ̀ yìí rè ẹni tí ó ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ yẹn fi rí bẹ́ẹ̀ ni mo á fẹ́ yànnàná fún yín. Lákọ̀ọ́kọ́ ẹni tí ó ń sọ nínú fọ́nrán yẹn pé torí ọ̀nà ká sí bàbá Olúwo tilẹ̀ Ìwó pé torí pé ó fẹ́ báyàwó mi sùn ní ìgbà fún ọ lójú ọmọ ṣe bó ṣe ń ṣe o. Àkọ́kọ́ ni pé ẹni tí ń sọ̀rọ̀ yẹn ṣe ìmáàmù o, ẹ̀ tí ń sọ̀rọ̀ yẹn ṣe kí ni o, kì í ṣe ìmáàmù. Lóòótọ́ wọ́n jẹ́ kan lára àwọn àgbà àfà nílẹ̀ Ìwó, kódà tá a lè sọ̀rọ̀ àbùkù sí torí pé ipa tí inú ilé wọn kó nípa ọ̀rọ̀ ẹ̀sìn nílùú Ìwó kì í ṣe kékeré, kì í sì ṣe kan tí yẹn lè fọ́rọ́ sẹ́yìn. Kọ́lọ́run bá kọ́ bá fọ̀run kẹ́ bàbá wa, bàbá tó bí ẹni yẹn kí n mọ̀ dáko èèyàn. Ṣùgbọ́n mo yẹ sọ̀rọ̀ lọ àwọn tó jẹ́ ojúlówó ọmọ Ìwó tí wọ́n bá wo prógámù yìí wọ́n ti mọ̀ bí mo sọ̀rọ̀ lọ. Ṣé rí nígbà míì Yorùbá bọ̀ wọ́n máa ń ní ìjà dé lórí dòwe. Nínú ẹni tó kọ́ tẹ́wọ́ gba bàbá Olúwo tilẹ̀ Ìwó nígbà tí wọ́n kọ́ dé, nígbà tí wọ́n jọba tí wọ́n mú wọn gẹ́gẹ́ bí ẹni tí ó jọba Ìwó lọ́jọ́ tí wọ́n dé, ẹni tí ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ báyàwó òun sùn yìí ó wà lára àwọn tó wẹ́kọ̀ mú wọn tí wọ́n lè dí wọn dé ilé ọ̀ǹtọ́. Ṣùgbọ́n ṣàdédé làwọn kankan kọ̀ọ̀kan ṣẹlẹ̀. Ẹ̀sìn mọ̀ pé tíjà bá ti dé oríṣi àwọn ọ̀rọ̀ lèyàn máa sọ, oríṣi nǹkan, ẹ mọ ibi tó Olúwo ti wá, ẹ náà mọ ibi tó Olúwo ti wá, ẹ mọ irú ayé tó Olúwo ń jẹ, bàbá Olúwo tẹ ẹ mọ irú ayé tí ń jẹ tẹ́lẹ̀. ẹ mọ̀ pé tí bàbá Olúwo tilẹ̀ Ìwó tí wọ́n bá ti wà ní obìnrin bá tán láyé tí wọ́n fẹ́ bá lájọṣepọ̀, tí wọ́n bá fẹ́ jọlá ọba, tí wọ́n bá fẹ́ lo ipò ọba, tí wọ́n fẹ́ lo ọlá ọba láti fi bá obìnrin lájọṣepọ̀, ẹni tó ti hátàtàn tó ti rà tán tó ti bí ọmọ 4 5 bí kan tó ti nínú ibì kan tẹ́pẹ́ lọ́dọ̀ ẹni tí ò tó wọn, tí ò lọ́lá tó wọn, tí ò nípò tó wọn, tí ò ní nǹkan kan tó wọn, tí ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, sóò ni wọ́n sọ pé wọ́n á sọ pé ìyàwó ẹ̀ wọ́n wà bá sùn. Torí ìdí èyí tó bá gbọ́rú ọ̀rọ̀ yìí tó bá ń rò pé mẹ́ta àbí tó bá ń fún ní second thought nínú ọpọlọ rẹ̀, ajẹ́ pọ́pọ́ ló ń tọ̀ wọ́n ti kọ́ ọ̀bọ̀ àbátẹ́gùn tí ọ̀dà ti fẹ́ sí. So torí ìdí èyí tẹ́ ẹ bá rírú fọ́nrán yẹn lọ́nà láì tẹ́lẹ̀ kan sọ pé yẹn Olúwo tilẹ̀ Ìwó fẹ́ báyàwó máàmù sùn, Olúwo báyàwó máàmù sùn o, ẹni tó sọ̀rọ̀ ẹ̀ ṣe máàmù o, ẹ lọ ṣèwádìí dáadáa o. Torí kéèyàn tó lè gbọ́rọ̀ sórí atẹ́gùn ó yẹ kó ṣèwádìí dáadáa fínífíní níbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ kó tó lè sọ̀rọ̀. Kódà lórí ọ̀rọ̀ yìí ẹni tó bá tó ń tẹnu mọ́ ju tí ń sọ jù, ó ṣe é ṣe kọ́ ọ̀rọ̀ pa àjà sí Òkè Kúrá, ìjọba àná Òkè Kúrá ọ̀dọ̀ wa ń bí ó ṣe kọ́ ọ̀rọ̀ pa àjà sí Ìyàgànkù àbí Iléṣà àbí Ifẹ̀, ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta yóò pa àdílégbé rẹ̀ tó bá ṣọ́ra. Nínú ẹ̀yin oníṣẹ̀ṣe mọ̀ bá wí o, àbí tá a bá rí kàràǹbà ni mùsùlùmí náà tó náà ní làákàyè tó torí ìlara tó náà ń kún irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Ìlú ọmọ Yorùbá ní tèmi fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé bàbá Olúwo tilẹ̀ Ìwó wọn ò gbèjú àti báyàwó ẹnì kankan sùn o. Ẹ rí ìyàwó tí wọ́n fẹ́ bó ṣe rí, wọn ò fẹ́ yàwó nílé tí ò ní nǹkan kan. Ìdílé ọlá ni wọ́n ti fẹ́ yàwó. Tẹ́pẹ́tẹ́ lómi bá dáàmú tó fẹ́ ta gbolé ayé rẹ̀ ó lè mọ́ rí ìyàwó fẹ́ ń bẹ̀ láyé. Bayero family ní Kano State ẹ̀ náà sàmù, ìdílé ọlá ni o, ọba fọmọ ní ìdílé ọba. Ìlú ọmọ Yorùbá ní tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ nù, Olúwo ìṣẹ̀ni àrífín o, èyí ń ṣẹ̀ṣe ẹ̀sìn mẹ́dọ̀ ó dàbọ̀.